Hello, ẹ̀yin tèmi, a kú ojúmọ́ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ tí mi tẹ̀dẹ̀ tí ń gbọ́ mi. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ni ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni o, olórí Abímbọ́lá yín náà ni o. Nǹkan tí mo fẹ́ sọ ó dá lórí Ìyábọ̀ Òjó àti ìgbéyàwó alárinrin tó wáyé láàárín ọkọ ọmọ ẹ̀ ní ilẹ̀ Tanzania. Màá kọ́kọ́ fi àkókò ìgbàdúrà fún ọkọ àti ìyàwó. Èrè púpọ̀ ni wọ́n máa jẹ ńbẹ̀, àti ìdílé ọkọ àti ìdílé aya lágbára Ọlọ́run. Ẹnikẹ́ni wọn ò ní pẹ̀dín. Ṣùgbọ́n wọ́n ní ẹ jẹ́ ká ṣe bó ti yẹ ká ṣe kó bàa lè rí bó ṣe yẹ kó rí. Àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. A rí pé ibi tí wọ́n bá ti fẹ́ ṣe ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá, ó fẹ́ẹ̀ lè já gbogbo ilẹ̀kílẹ̀. Yálà ọmọ ẹ̀ ọkùnrin ni ẹ fẹ́ lọ fẹ́ obìnrin fún ní ilé mìíràn, lẹ ti fẹ́ lọ mú obìnrin, ẹ lọ tọrọ ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe tọ̀nà bó ṣe yẹ. Tàbí ọmọbìnrin náà ló bá fẹ́ lọ lọ́kọ tí wọ́n máa wá láti wá tọrọ ẹ̀. Àwọn fámílì ọkọ wọ́n á wá sí ilé bàbá àti ìyá ìyàwó láti wá tọrọ ẹ̀. Ẹ má jẹ́ ká wò wípé nígbà mìíràn ilé ti lè pín, bó ṣe lè wù kí lè pín tó, bó ṣe lè wù kí lè pín tó. Àṣà ni, ìṣe ni, àṣà ni. Bí wọ́n ṣe ń sọ àwọn nǹkan kan di òfin, bẹ́ẹ̀ náà ni ètò ìgbéyàwó ṣe jẹ́. Òfin ni, ó ti di àṣà. A dẹ̀ rí wípé ní a gbọ́dọ̀ rìn bó ṣe yẹ ká rìn. Ìgbà tí mo rí fọ́nrán yẹn lórí ayélujára, kò kọ́kọ́ yé mi. Mò ń wò wípé ṣé Ìyábọ̀ Òjó ṣé wọ́n ti ṣe títí ìyàwó títí Nàìjíríà ń bí ni kó tó di pé wọ́n lọ sí Tanzania. Torí ẹni tó bá, nítorí pé wọ́n ti public figure ni wọ́n, gbogbo nǹkan wọn ló máa wà ní public domain. Kò sí nǹkan tó burú nítorí wípé oníkálukú á mú títí ẹ̀ níbẹ̀. Wọ́n á lè sọ àwọn ló ń gbé gbogbo tí wọ́n bá post ẹ̀ gan, àwọn èèyàn máa bá wọn post ẹ̀. Nítorí pé ẹni gba ojúmọ́ ni Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n ìrìn tó rin ìgbéyàwó ọmọ ẹ̀ yìí, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Kò sí bí ẹ ṣe lè sọ, kò sí bí wọ́n ṣe lè sọ. Àwọn ẹbí ọkọ tó wà ní Tanzania, ibikíbi tó wù kí wọ́n lè wà, ó yẹ kí wọ́n wá sílé, ó yẹ kí wọ́n dìde lọ wá sí Nàìjíríà. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ní Tanzania yẹn bá ní Ìyábọ̀ Òjó ń gbé, tó yẹ pé ibẹ̀ ló ti ń gbé tipẹ́tipẹ́, ìyẹn yàtọ̀. Wọ́n lè ṣe ń bẹ̀, wọ́n lè palẹ̀ lọ́dà níbẹ̀. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ni obìnrin yẹn ń gbé. Nàìjíríà yẹn náà ló yẹ kí wọ́n wá. Nítorí wípé ní ìpele àkọ́kọ́ nìyẹn, tó dẹ̀ jẹ́ ìpele tó dọ́ṣọ̀, tó níkìmí. Èyí tí ọkọ ọmọ ẹ̀ wá ṣe ní ọdún tó kọjá, mo rò pé ó wá ṣe mọ̀-mí-mọ̀ ẹ́ ni. Wọn bá má wulẹ̀ tí ẹ̀ ṣe mọ̀-mí-mọ̀ ẹ́ rárá. Nítorí wípé ní bẹ́ẹ̀ bá ẹ rìn dáadáa kó bà lè yẹ kó rí bó ṣe yẹ kó rí. Tó bá di ọjọ́ iwájú, àìmọye nǹkan ló lè jẹ jáde láti bẹ̀. Bó ṣe wù kó kéré tó, bó ṣe wù kó má ní nǹkan kan tó, kó má ní ga, kó má ní go, ìwọ ló lọ́mọ ẹ. Wọ́n ní ẹlẹ́nu rúrùn ló lẹ́mù ìyá rẹ̀. Ìwọ ló lọ́mọ ẹ. Àwọn wọ̀nyẹn ló yẹ kó dìde, kó gbéra láti ilẹ̀ Tanzania, kí wọ́n wá bá ẹ, kí wọ́n tọrọ ọmọ ẹ. Ẹ má ṣe gbogbo ẹ̀ níṣe pé nítorí pé wọ́n ti jẹ́ wọ́n ìdílé olówó. Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún. Ẹ jẹ́ kó máa rókì láyà wa níbikíbi tá bá wà, níbikíbi tá bá ti bára wa.
kò sẹ́nikẹ́ni tí Ọlọ́run ò ṣe fún àfẹn tó bá sọ pé tòun ò tóun, àfẹn tó bá sọ wípé ti tòun ò tóun. Ìwọ ló wá dìde tẹ́ bá fẹ́ ṣe ti Tanzania, kẹ́ fẹ́ ṣe ti Amẹ́ríkà náà níbi tí bàbá ọmọ yẹn tí ó sọ pé bàbá ọmọ ń gbé, kẹ́ fẹ́ ṣe ti Nàìjíríà, àkọ́kọ́ gbòógì tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe ni kẹ́ kọ́kọ́ wá ṣe ti ibi tí ìwọ tó ń gbé. Ó yẹ kí wọ́n wá, kí wọ́n dọ̀bálẹ̀, kí wọ́n kẹ́rù dání, kí wọ́n kó gbogbo orí nǹkan ọmọ yẹn Priscilla yẹn, kí wọ́n kó kójú rí, kójú pé kẹsẹ̀ pèlé. Kí ló dé? Ó yẹ kí wọ́n dìde, ó yẹ láti ibi tí wọ́n gbé yẹn kí wọ́n dìde wá sílùú Èkó tàbí ibikíbi tẹ́ bá ti fẹ́ ṣe. Bóyá ibi fámílì àwọn bàbá ọmọ yẹn nìyẹn, bàbá Priscilla, ó ṣá máa ní àwọn ẹbí bàbá, ó máa ní ẹbí bàbá. Bó ṣe wù kí ìjà wà láàrin ìyá tàbí bàbá, ìyá tàbí ọkọ ẹ̀ sí, ó sì máa ń kó àwọn mọ̀lẹ́bí kan tó jẹ́ wípé ní kò sí ni wọ́n máa wà ńbẹ̀. Wọ́n lè má sí ńbẹ̀ nígbà tó bá ń ṣe nǹkan kan, bóyá tó rán ọmọ ẹ ní iléèwé, ṣùgbọ́n ayé yẹn ò gbúdọ̀ ṣòfò. Tó bá dẹ̀ máa wá ṣòfò, káta wà kó tiẹ̀ ṣòfò tí a ti wò wípé ní àní nǹkan tá fẹ́ fi wọ́n ṣe. Ṣùgbọ́n nǹkan ayọ̀ leléyìí, nǹkan ayọ̀, nǹkan gbòógì téèyàn ń ṣe láyé nìyẹn. Ọmọ yẹn ó gbìyànjú, ó ti jáde, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Tọ́mọ gan bá fẹ́ rìn bákan bákan, ìwọ ìyá ló máa sọ fún pé rárá o, rárá. Àwọn ẹbí ọkọ ẹ wọ́n gbọ́dọ̀ wá tọrọ ẹ, wọ́n gbọ́dọ̀ wá tọrọ ẹ. Ilé báyìí la a ti dúró dè wọ́n, bó kí ni wọ́n fẹ́ jẹ, kí ni wọ́n fẹ́ mu, kí ni wọ́n fẹ́ ná, ṣé ibi tó fẹ́ sùn sí ni. Ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lẹ gbéra lẹ lọ bá wọn. Èébú ọjọ́ iwájú ni o, èébú ọjọ́ iwájú ni. Gbogbo ilẹ̀ Yorùbá oníkálukú ló ní àṣà àti ṣe wọn ní Tanzania. Ẹ rí i pé ọmọ yẹn nísìnyí ó ń borí wọn ní lára ìṣe wọn, àṣà wọn ni. Ó dẹ̀ gbúdọ̀ gbà bẹ́ẹ̀. Tó bá aṣọ tó wọ̀, ẹ rí nǹkan tó ń fi sí lórí, ó ṣe yindirin, ó dẹ̀ rẹwà. Wọ́n fi ń bo ògo yẹn pé ọkọ ẹnìkan ló gbúdọ̀ rí orí ẹ ní ṣíṣí sílẹ̀ mọ́. Ó wá lè yá o kó má ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó gbúdọ̀ tẹríba fún òfin yẹn, fún àṣà yẹn. Kí ló wá lè dé tí Ìyábọ̀ Òjó tí ẹ kó kù, oko eléyìí oko kù, kò dáa rárá, kò dáa rárá. Ẹ má rore o, gbogbo ibikíbi tá bá wà, identity èèyàn níbi tó ti wá, orírun ẹ má jẹ́ kó parun látorí yín. Oníkálukú ló ní àṣà àti ìṣe titi ẹ̀. Tó bá yẹ pé wọ́n ṣe ń ṣe ní Tanzania nìyẹn, wọn ò kí ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí. A rí pé ní ilẹ̀ àwọn Nepal àti Bangladesh, àwọn obìnrin ló máa ń sanwó orí ọkọ. Bí wọ́n ṣe ń ṣe ní ọ̀dọ̀ títí wọn nìyẹn, ìṣèdálẹ̀ wọn nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ìwọ ọkọ ló gbúdọ̀ sanwó orí aya tó fẹ́. Ó gbúdọ̀ kó gbogbo ẹbí ọkọ, wọ́n gbúdọ̀ kó àwọn nǹkan èlò ìdáná, gbogbo iṣu, gbogbo nǹkan níwọ̀n bí agbára yín bá ṣe ká. Kì í ṣe pé kẹ́ lọ fọ́ ilé ìfowópamọ́ rárá o. Ṣùgbọ́n iyì tó rọ̀ mọ́ títí láéláé ni. A máa jú wa ṣe o. Ẹja máa rìn bó ṣe yẹ ká rìn, kó bá lè rí bó ṣe yẹ kó rí o. Títí dìgbà míì tá máa tún pàdé. Ire o.